eka aro o gbogbo motumu wa patapata nile loko eyin omo yoruba nile ati ni diaspora patapata mo kiyin gidigidi gan eku ise akoni se mo kiyin oju oni tiyin gbogbo eyin omo yoruba pata mo fa koko yu gbadura fun yin wi pe ile oni baje ona ni baje fun yin lagbara olorun ni agbara olorun mo fa koko itu ki koiki median fun ise nla te se ah opelope yin o lara omo yoruba ko ba ti worst ju bayi lo koiki median e se gidigidi gan adupe oju oni tiyin mo tun fa koko yi dupe lowo baba mi bo ti wo ko se je iranse olorun to mo tun ma fi akoko yi dupe lowo baba mi ship sunday do o e se gidigidi gan fun se takun te nse ah layi wo yi ana atuti ri labekuta ogun te lo ja yi ogun te pe a ma ja e ma ko eru e ma ko eru e ma ko dodo won ni pata e si ma segun ota pelu ase ti dumare sunday gbo e ma sise yin lo o e ma je kenikeni ko fun yin ni wahala papa e si ma je kenikeni ko da okan yin ru e ma sise yin lo awa ti pinu lokun ara wa emi confirm baba confirm jp ati pinu lokun ara wa ibi to ba fe jasi ni ko jasi enkan lomo ku ni ku sulo do to ba fe jasi ohun ni ko jasi ati pinu lokun ara wa be iri ti won jade dudu omo yoruba nile ati loko video kan ma wa ti a ma attach pelu video ti mo so ti mo fi soro yi te ba de legusi bayi e ti ma e ma ri pe awon fulani denodenron ti wa ni be ti won da malu kiri ni elegusi ni leki leku awa o ni yeso ni elegusi elegusi ni leki ni eko awon danodanron deron ni ibole ni oju titi kilo de se ko so ba leko mo ni abi ko si oba ni eleko oba elegusi o si nbe se oba elegusi o ri yi pe awon danodanran fulani won deran abi eyin na eran yin wa ninu eran ti won dani ko je ki nbere yen gan eran yin wa nbe to ba si nbe se malu bodo ma de pelu eyan ni so possible ni elegusi oba elegusi leko mo nba yin soro bye you need to answer this question you need to answer it ero ati malu niru leki yen ni elegusi se won dodo ma gbe ni abeno yin wa nbe owo te ni otuto yin kilo de e se je e se edodo yin se wa je odaran bayi e ti tori owo ji odarun sowo te ni oto yin le se tun se le tun se nse farm eran ni ladudodo owo te ni ladudodo ile te ni ladudodo oko te ni passport ilu orisisi te ni se owo yin o wa to yin ni le se tun wa di pe e tun wa de tun wa fun awon mola awon fulani lowo lati ma ba yin sin eran titi ko ba nse be ni eyan ti ori e pe eyan ti ori e pe as a learned person ko le gba kiru yen sele ni community ohun ero ninu leki ni elegusi obe elegusi o de wa nbe obe eko o wa nbe e wa nbe malu loju titi ti won o de le soro kilo di te yin fe ti tori owo baye je mo nko iwe yi si obe elegusi emi ni baba confirm jp ko so teni keni le fe mi se o ninu leki tiki se ninu oko ijebu ninu leki lelegusi ti ko so ba nbe ni ko so ba leko ha e ti je dodo
e o le so dodo ki lo de e ti dowo lowo awon Fulani e o si le so dodo mo ah Yoruba e ronu oni yo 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 Yoruba ronu wo e ronu Yoruba ronu Yoruba ronu iya ojo ola iyoju aleni yi Yoruba ronu e tun takwara yi en takwara je bija ti Sunday dowo fe ja ni yi en tako Sunday dowo kiri en tako lotun en tako losi e de wa nbe e wo ni kokon se si ija to fe ja ni to je ki e je ki dodo awon mo Yoruba ka support Sunday dowo Sunday osha o shababa dami to je ka support iwo e bere si tako e bere si soro e wa ma soro lotun lo si e o du soju kan o mo bi te wa o ti mo se se ni pe obe legusi e lo sise lori e kiakia obe eko lo sise lori e kiakia lori ohun ti video tari abi video ye tun puro ni eh lori video tadi se video puro ni eh e tete kia kia ke lo sise lori e if not ta ba tun ma de video jaje a ma accuse yi ni we are going to accuse you immediately bawo ni malu se ba ma de lari awon eyan ninu Lekki e tete ke lo sise le lori oba Eko e tete ke lo sele manu o le gbe manu ko le gbe pelu awon eniyan ko possible ti ki ba se pe eni ninu awon malu ye tori e le sese be pe ori won manu o le gbe pelu eyan o daran ni Fulani ti won ba pe nbe wa pe won ma bere si npa awon eyan kiriri eyi no de mo e tete gbe gbese o kia kia oba Eko mo pe yin kia kia Akinolu e tete sise le lori kia kia e tete sise le lori ki lo de owo te ni oto yin ki jo onko wo lo sorun ni se owo se won ko lo sorun ni da mi lohun awon ti won ku se won ko won lo sorun ni obe legusi se awon ti won ku se won ko lo sorun ni ki lo de e de je ka lafia wa o ki lo je pe eyin ni ko le n wa lafia fun ra yin e o wa lafia fun awon omo ilu o se alawa ko te joba le lori ko po soju ti la democracy lawa do de wo ofenium democracy lawa oju ti la ko seni keni to le gbe mi wallahi mo fi aye ati orun bura re wo li to daju ni mi ogun be adara nbe te ba wa ni eni ogun ma so pe be ko ni ogun se nsise e ti dale ogun e ti en to ba dale ogun ogun le sise fun Sunday dowo dale ogun logun se sise fun awa te edita n ba yin soro yi a o dale ogun ogun sise fun olorun si sise fun wa ko so te le se aduro takutaku a o de ku oni ilu ilu ina la ma wa a o ni jaje ku oni ninu ilu te ri inu ilu ina la ma wa awa o ni bi kan ta fe sa lo ke tete lo moju to owo te ni oto yin ki lo de en fara ni mekunu en fi en je ki mekunu ma jeya ki lo de malu laarin awon eyan nilu Eko ni Lekki Elegusu tete kia kia ko lo ise le lori ko seni ti won o le disrespect bi yan ba so won ti ko je ko se a ma disrespect eni bo je mi na ni mo gege bi ranse Olorun ni mo nse won ti ko je ki se won ma disrespect mi ni ko possible oju ti la ni lu eyin bo kete to ba ti le bi omo bayi lomo yen ti ni right ti e ki lo de o je ka ni right ni Nigeria se bi right wa la nbere lowo yin right pe ka wa na le ni right ka ba ka won mo wa ma le je ya yi de ohun la wa na nbere lowo yin e tete lo moju to ta so yi tete video ba ma jade ta ba tutu pada gbo pe Fulani si tu wa nbe ti e o le won ti e o da won pada si oko won ah ti bi o mi video bi ba ma jade eh dodo agbaye pata lo ma gbo o ma wori Twitter o ma wori Instagram o ma wori Facebook ko dodo social media CNN BBC dodo lo ma de e tete lo sise le mi o mo si n ba o mi o ti de o emi ni baba confirm JP a si ma pada rira laipe thank you.